madame la fille, mon Islam a quand qui m'a sain. Mon alors, pas de bâton, les dada. Et vous, mon père, et aussi, eh, oui, oui, et j'ai l'os et capo le water. C'est une bâle de rouge, ou on vient mouler, ou yao. Ọrẹ abájọ tọkẹ òkè fún jẹun níta ìwọ nìkan ni mo lè sọ fún ṣe bó mọ pọlọ bẹẹ ló lọ kọ káwọn ti sá má lọ fọbẹ gbọkọ mọ mi lọwọ ìní olúwa locust beans la yo irú amọbẹdùn mọbẹta sánsán tí mò ń lò ṣe gbogbo ọbẹ mi bí ẹfọ ríro ẹgúsí ilá ewédú àti bẹẹ bẹẹ lọ kódà mo tún fi ń dín ata ìrẹsì fún ẹbí mi wá wò ó bó ṣe wà ní woro bẹẹ ló wà lóní yẹfun nínú ike àti sachet fáwọn tó bá fẹ bẹẹ ẹ kárí àwọn ọkùnrin gan máa lọ ọbẹ tí irú ìní olúwa locust beans bá wà nínú ẹyà tọ torí kì pàkúta lẹnu ó yàtọ̀ sáwọn tí ṣínkùn lórí ibà kò lérójà àjòjì bí àwọn amọ́bẹ̀dùn ìgbàlódé tó ń ṣàkóbá fara irú mọ́pọlọ jí pépé ó ń mójú ẹni là kedere ó ń dènà ìtọ̀ ṣúgà ẹ̀jẹ̀ ruru àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lágọ̀ọ́ ara ààyè ìmọ́tótó tó ga ni irú ìní olúwa locust beans ti ń jáde nafdac ló ló ń tẹ gbà ẹ̀yin alágbàtà pé 081-54-92-86-93 tàbí kẹ́ẹ̀kọ́ sí wọn níléeṣẹ́ Eriwok Global Ventures tó wà number 2 Muiwa Adesake Drive òlòlò ìgbogbo ìkọlọ̀dù. Irú dá lọ́bẹ̀ ó dá lẹ́nu ṣara lóore. Heritage ni ìní olúwa locust beans ní irú ìsebẹ̀ tó bá yìí àmọ́ bẹ́ẹ̀ ta sí sọ. Everybody, and in the mobile, I'm in the barrel. Professor, come for me.